nti a fe bara wa so ohun na ni pe kini awon majemu la ilaha illallah gbolohun kini awon majemu e awon majemu la ilaha illallah meje ni majemu mejeje yi o gbodo pe siyan lara ta ma fi mo pe ah looto la ilaha illallah o nbe lara e majemu alakoko ohun ni pe kini iyan gbodo mo itumo la ilaha illallah on lati mo itumo e itumo to se pe ni imo to se wi pe ni o ma le imo kan jiyan tefe tefe o pe o mo yen o gbodo se kini o gbodo mo nti la ilaha illallah tumo si to gbo lohun baba le ki olosun al ko so ba wi pe fa'lam annahu la ilaha illallah lo mo pe ko si olohun ba mi to leto ti yan le jo si fun ayafi ohun olohun ba allah bakan na agbegba wa latodo usman kolon ba yenu si o ni anabi wa muhammad ike olohun atile olohun ko ma ba o ni eni keni to ba ku leyin lasiko to ku yen o je ni to mo pe la ilaha illallah pe ko si olohun ba mi ayafi olohun ba iru eni be yo wa alijanna so majemu alakoko lele agbodo mo itumo la ilaha illallah majemu elekeji agbodo ni imo amodaju eni to n to ye pe o la ilaha illallah jenu abi to di sokan o gbodo ni imo amodaju nipa nti gbolohun yi n toka si gbolohun la ilaha illallah yen in to n toka si itumo to n toka si o gbodo ni imo amodaju nbe ni imo amodaju ta ma ge han pe ah eni o mo daju daju tori pe kini imo ni kiyan ni imo ni e ko le royan loro ayafi kini ko ni imo amodaju nipa e ti o n se imo abadida pe ah boya boya be ni abi be ko imo amodaju ni ki lo fa to gbo lohun baba le ki lo so ba wi pe awon mumini ododo awon le to se pe ni won gbo lohun ba gbo won si gba ojise re gbo mo de je ni tin se iye meji so gbo lohun ni mo amodaju npa la ilaha illallah ni o gbo do ma se kini o gbo do ma se iye meji olohun wa nso lo oni awon ta wi won yi o awon gan ni eni to n se kini to n so ododo so fun di eleyi la ilaha illallah o gbodo se kini o gbodo mo imo amodaju nipa e ko nse imo to ma je pe o ma ni iye meji nnu abi to ma se iye meji npa e agbegba wa hadisi wa latodo abu reira kolon ba yonu si o ni anabi wa muhammad ike olohun ati olohun ko ma ba o so ba wi pe ashhadu an la ilaha illallah ohun je ri pe ko se olohun ba mi ta le ma josef ayafi olohun ba allah wa anni rasulullah pe ohun kesire o ojise olohun ba lohun la yalqallahu bihima abdun ghayra shakkin fihima illa dakhala aljanna oni enikokan oni pade olohun oba pelu gbolohun to nwi ashhadu an la ilaha illallah wa anna muhammadan rasulullah enikokan oni pade olohun oba pelu gbolohun yi to je eni to se pe ni ko se meji nbe ko se meji nbe gbolohun meji iru eni be ko si ni ti o ba se meji nbe yo se kini yo wo aljanna so fun di eleyi agbodo ni mo amodaju nipa la ilaha illallah itumo en to toka si a gbodo je ni to nse iye meji odi meji ba yen majemu elekeji ni majemu eleketa a gbodo gba nti gbolohun yi la ilaha illallah yi n to dalejo a gbodo se kini a gbodo gba tokotokun a de gbodo gba tenu tenu a gbodo se kini nti o gba dalejo a gbodo se kini a gbodo gba wole a gbodo gba wole sokan a si gbodo gba wole senu olohun baba le ki ola o ti so itan awon to se pe ni ohun se kini ohun lamu ohun lawon latara pe kini won gba gbolohun itokotokan o de so itan awon to se pe ni ohun gbeso lara won latara pe kini won ko gbolohun yi won ko won da pada won gba tokotokan ohun se kini ohun fi aje won gbeso lara won ṣugbọn awon to gba olohun baba ba won ohun olohun ba ohun lawon lowo awon ota majemu eleketa ni a gbodo se kini a gbodo gba la ilaha illallah tokotokan ati tentenu meta niyan majemu elekerin ohun ni pe agbodo juwo juse sile fun ti gbolohun yi nse kini to n toka si itumo gbolohun yi agbodo se kini agbodo juwo juse sile fun ni juwo juse sile to se pe ni yo le idakeji e lo pe o wa juwo juse sile yen a ju danu a sati se kini a n lati juwo juse sile nitori pe olohun baba le ki ola o so ba wi pe wa man yuslim wajhahu ila allah wa huwa muhsinun faqad istamsaka bil uwati alwuthqa enikeni to ba juwo juse sile to julẹ fun olohun oba oba le ki ola wa huwa muhsinun to de to n se daada latara pe o n se olohun oba lokan sososo iru eni bẹẹ faqad istamsaka bil uwati alwuthqa o ti di okun to nipon o ti se kini o ti gba mu ohun lo dimu so okun to nipon yen itumo eni kini la ilaha illallah so enikeni to ba juwo juse sile itumo pe o ju owo jise sile o fi oju e
o jule fun olohun itun e ni pe o juwo ju se sile fun olohun ba o de se olohun ba ni okan soso ko de o de o de je n tun se dada se iwe ni be o ti gba la ilaha illallah mun ye so n ta fe lo nbe won ni pe kini majemu elekerin lati juwo ju se sile fun en ti la ilaha illallah tun toka si ni tumo elekerin ni elekarun na majemu to je majemu elekarun ohun na ni pe agbodo je olododo kun je ku wa ma so la ilaha illallah lori ro o gbodo so to gbodo je olododo ni ododo to se pe ni yo le ro jinyan tefe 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 o gbodo je olododo ni bi la ilaha illallah tun so la ilaha illallah tun so yo gbodo so ko je ododo lati nu okun e kin to wa nu okun e ko papo mo to to n wi jade lenu o n wi la ilaha illallah jade lenu o gbodo wa lati nu okun e ko se kini ko je ooto ododo lo n so olohun ba ba leke ola o so lan koran oni pe sawun yan lewo pa fa won le ni gbogbo won ti so pa won gbo lohun ba gbo awa ni ma don wo awa lohun ba awon ton siwaju won ati se kini ati don wo olohun latare le pe lohun ma fi mu eni to se pe ni o nso to o de ma mu en to nso to yato si en to se pe ni iro lo npa so fun je le la ilaha illallah an lati se kini an lati so to pelu e ko nse pe a ma paro agbogbo wa latojo muaz omo jabal ko lohun ba yenu si latojo annabi wa muhammad ikira latojo lohun ko ma ba oni ko si yan kokan to se pe ni o ma jeri pe ko se olohun ba mi aya fi olohun ba allah to si n jeri pe anabi muhammad eri olohun ni ojise olohun ba ni to ye pe looto ni kini yen wa lati nu okun e iru eni be ko si ni olohun ba ma se ina wiwo nu ina olohun ma se lewo fun olohun ma se yan lewo ina oni joro eni be onto ko ni se kini ko ni wo nu ina so fun je leyi ooto agbodo je ooto agbodo so ooto ni bi la ilaha illallah odiman elekefa oni tan pe ni al ikhlas ogbodo se mimo ogbodo se kini ogbodo se mimo ogbodo fo gbogbo ise re ogbodo fo mo kuro ni bi ni gbogbo anything to ti le wu ko se ni bi ebo ogbodo fo ise re mo nbi gbogbo ewu iru ko le je ninu aworan te bo le gba wa ogbodo se kini ogbodo fo ise re mo nbi to ogbodo mo baba le ka so ba wi pe ala lillahi dinul khalis esin to mo konga ti o si ebo kokon be to won lohun ba ni ohun to won lohun ba so agbodo je se kini agbodo se ikhlas ebo gbodo agbodo gboron ebo rara nitosi ewu en to ba so pe ohun ni la ilaha illallah so majemu ele majemu ele ke falele agbogbo wa latojo abu rera kolon ba yonu si oni latojo annabi wa muhammad kera sallallahu alaihi wasallam ko ma ba o so pe asadun nas bi shafaati en to ma so rere pelu isipe mi annabi njo gbale kiyama won to en to ye pe o ma fe file ma so rere ju pelu isipe mi annabi ohun lo en to ba so bolohun la ilaha illallah to de pe o purify o mo konga konga lati nu okun e abi lati nu emi e ti o si ebo kokan to ko papo mo majemu elekefa ni majemu elekeje ohun na ni ife agboyo ni ife gbolohun ni ife to se pe ni nti gbolohun in dalejo gbogbo to n dalejo to n tun won si da gbolo se kini lo ma la gbodo ni ife ati gbogbo awon to se pe ni awon lo n pe ni awon ni la ilaha illallah awon to n fi la ilaha illallah sise se awon to dun ni mo gbogbo awon majemu e gbolo se kini o gbodo ni ife won o gbodo ni ife gbogbo won o de gbodo korira gbogbo awon to ba ti yato si won awon to ba ti taku won abi to ba ti yato si n ta so yen o gbodo se kini o gbodo korira o gbodo ni ife gbolohun o de gbodo ni ife gbogbo awon to n se pelu e olohun oba o so ni alquran ni pe wa minan nasi man yattakhidhu min duni الله andada yuhibbunahum ka hubillah walladhina amanu ashaddu hubban lillah so olon benu awon eniyan to se pe ni en to yato solohun oba ogogun na ma wa folohun ba ma ma nife awon ogogun woyi awon ma mu won ma nife won bo se nife olohun oba be si ni awon to ba gbo olohun oba gbo awon gan ife olohun oba lo ma niju ife won ma le gan ife to ma ni solohun oba ife to ma lagbara to se pe ni ko si enikan kan to le nife bi olohun oba so fun di eleyi agbodo nife gbolohun daada agbogbo wa latojo anas kolon ba yonu si oni annabi wa muhammad ikelo ati olohun ko ma ba o so pe ko ti ni ko ti le di mumin ni ododo ko ti le di mumin ni ododo titi o di gba to ba ti di pe emi annabi lo nife ju o lati nife mi annabi ju rael o gbodo nife mi annabi ju ati omo e atawon obi e ati gbogbo eyan bayapata o gbodo se kini o gbodo nife emi annabi muhammad so fudi eleyi lati nife gbolohun la ilaha illallah majemu elekeje niyan.